dáadáa la bá gbogbo wa. Ìyá ẹ káàbọ̀. Àwọn ọmọ ń kọ́. Wọ́n ń bẹ. Tí àlàáfíà ni gbogbo wa wà. Àlàáfíà ni ìyá. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú ẹ̀. Ìyá ó mà tó ọjọ́ mẹ́ta. Ọjọ́ kan pẹ̀lú ẹ̀. Ṣé ó sì tá a rí yín o? Mo wá dún lórí Yorùbá Nation ni. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation. Mi mọ. Ọmọ bá ń gbé ìjókòó fún ìyá. Ó ṣe yóò dáa fún ọ. Bá ń gbé ìjókòó. Ó ṣe ọmọ mi. Ó ti lọ́jú. Ìyá ẹ máa rọra o díẹ̀díẹ̀ o. Ẹ ṣé. Ẹ máa rọra o ìyá. Ẹ jókòó dáadáa o. Ìyá wa amọ̀rí yín. Àìréwú lọ́sàn-án. Mo wá fún lórí ọ̀rọ̀ Dúpẹ́ ni. Dúpẹ́ Onitiri. Dúpẹ́ Onitiri ni. Abiola. Abiola ọmọ mi. Ààrẹ ọ̀nà kakanfò ọmọ yín ni. Bẹ́ẹ̀ni. Ló bá tán kí lè ṣe kò sí tẹ̀fi wá torí ẹ̀ o. A wá lórí nǹkan tí òfin tí wọ́n sọ lórí Yorùbá Nation yìí ni. Lórí ìyá wa Yorùbá Nation. Yorùbá Nation. Ó dá. ìgbàdélé wọlé. Yóò dá fún yín. Àṣẹ. Ayé yín máa dá. Àṣẹ. Àní fojú sunkún ẹnikẹ́ni nínú yín. Àṣẹ o. Báwo ni ó ṣe rí lọ́rọ̀ ọ̀dọ̀ Adélé? Ọ̀rọ̀ Adélé àwà lórí àwọn ẹ ti rí eléyìí rí. Àti rí àwa náà fẹ́ darapọ̀ mọ́ yín ni àwa ìyá àgbà. Ẹ̀yin ìyá àgbà fẹ́ darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ni. Ẹ fẹ́ bá wa gbé Adélé wọlé. A fẹ́ bá yín gbé Adélé wọlé. Tẹ́ bá ti ṣetán àwa náà gbà yín wọlé ẹ káàbọ̀. Tí àwa náà arúgbó àwa náà lè wọlé pẹ̀lú yín. Ẹ wọlé ìyá. Torí pé àwa náà wà lẹ́yìn yín. Ẹ wà lẹ́yìn wa. Wà lẹ́yìn yín. Ìyá wa àwọn tí wọ́n lé fùrù kọ̀ọ̀kan mọ́ wa yìí tí wọ́n sọ pé wọ́n máa bá wa ṣe kinní kan wọ́n máa fìtínà kí lẹ rí sí ọ̀rọ̀ wọn. Eré ọmọdé ni wọ́n ń ṣe. Eré ayò. Eré ayò lọmọ ayò ń ta. Eré ni wọ́n fọmọ ayò ṣe. Ẹni kò sí nǹkan kan wọ́n kàn ń ṣeré ni. Pé ká máa nìṣó. Ká máa nìṣó àwa wà lẹ́yìn yín. Ẹ ṣe ìyá wa. Mo wá ọ̀pá tẹ́rí lọ́wọ́ mi yí ọ̀pá àṣẹ ni. Tí Dúpẹ́ bá ti ń bọ̀ àwa wà lẹ́yìn ẹ̀ ọ̀pá yìí ló máa tọ̀ lẹ́yìn kò sí nǹkan kan. Àwa ìyá àgbà ti dìde àti múra láti tẹ̀lé. Kí Dúpẹ́ mọ́ bẹ̀rù. Kó má bẹ̀rù àwa lẹ́yìn. Àti Black Lion. Gbogbo wọn kọ́ má bẹ̀rù. Pátá gbogbo àwọn tó tẹ̀lé. Gbogbo àwọn kọ́ má bẹ̀rù àwa nìyí àwa ìyá wà lẹ́yìn wọn. Ìyá wa àwọn tó gbérọ́ dání àwọn àtúrọ̀ tàbí èlùbọ́ kí lẹ fẹ́ kárí sọ̀rọ̀ wọn ṣé ká máa wò wọ́n ràn ni. Mo mú èpè mẹ́ta wá fún wọn ni. Ìyá èpè mẹ́ta. Ìkíní ẹni tí ò bá dẹ́yìn lẹ́yìn wí. Dúpẹ́ kò ní dá fún. Àṣẹ. Kò ní jèrè ọmọ ẹ̀. Àṣẹ. Ìkejì tó bá sùn kò ní jí. Àṣẹ. Ìkẹta tó bá kú díẹ̀ kí Dúpẹ́ dé wọ́n máa gbọ́ pé wọ́n ti kú ni. Àṣẹ o ìyá wa. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn ẹ farabalẹ̀ àwa wà lẹ́yìn yín. Ẹ ṣé ìyá wa. Ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé ìyá wa. Ẹ̀yin Yorùbá Nation. Ló ti ṣeé ṣe. Ó ti ṣeé ṣe àwa wà. Kílẹ̀ àwọn abiyamọ tó wà lé. Màá pe gbogbo wọn. Pé kí wọ́n jáde lọ́jọ́. Àtúrò àró. Ẹ̀túrò yìí. Àti ọmọ àrò fún Dúpẹ́. Ẹ ṣé. Kò sí kankan kó má fòyà kó má bẹ̀rù. Mo dúpẹ́ o. Àwa wà lẹ́yìn ẹ̀. Mo dúpẹ́ o. Ẹ ṣé. Ọmọ bo ni yín ìyá wa. Ọmọ Kogi ni. Ọmọ Kogi ni mí. Ìsà Hausa. Àmì ìṣe Boko Haram. Ìyá mọ̀ ọmọ Boko Haram pé. Ìṣe Boko Haram. Alọ́mọ Kogi. Ọmọ máa ń pè ní papọ̀ máa dún bóyá àwa yìí ṣe. Ilé Ifẹ̀ lẹ ti wá. Ilé Ifẹ̀ láti wá. Ẹ káre ìyá mi. Ṣé ebi ò pa ṣé oúnjẹ wà yàtúrẹrẹ àbí torí mo gbọ́ pé wọ́n lé bí ń pa àwọn àgbà. Ebi ń pa àwa ìyá. Àwa tó jẹ́ pé tó yẹ ká máa róúnjẹ jẹ wọ́n tún máa gbowó lọ́wọ́ wa. Wọ́n tún máa ṣe nǹkan míì. Ìgbà míì báyìí tá a bá jáde tó yẹ káwọn ọmọ tọ́jú wa kò ní sí àwọn ọmọ wa níwọ̀n tí sanwó fún wọn.
wọ́n ní wọ́n ti ń sanwó. òun náà ní Dúpẹ́ ló máa ṣe. ebi ń pa wá, ẹ jọ̀ọ́ ẹ bá wa gbàdúrà, ẹ bá wa bẹ Dúpẹ́ kó máa bọ̀ kó wá gbà wá lọ́wọ́ ìyà yìí. yóò sì ìyà dé yìí ti pọ̀ jù. Dúpẹ́ yóò dé ó ń gbọ́ báyìí Dúpẹ́ náà ń gbọ́ báyìí ó ń gbọ́. kò sí nǹkan kan kó máa bọ̀ á wà lẹ́yìn ẹ̀. wọ́n wá torí àwọn ìyá àgbà tó kù. wọ́n torí àìríjẹ yín àìríjà wá sọ yín dìyà jẹ. bẹ́ẹ̀ ni wọ́n ti sọ wá di ìyá olóòórùn sínú ilé. wọ́n mọ̀ pé ọwọ́ wa láyé wà. wọ́n mọ̀ pé agbára wa ló wà. ebi tó ń pa yín ló fà á o. bẹ́ẹ̀ ni. ẹ jẹun. Dúpẹ́ ní kí n sọ fún yín pé ẹ̀yin àgbà pé ẹ jẹun. ẹ ṣe pé ẹ sáà ti wà lẹ́yìn Adélé. a ti wà tí n bá délé máa lọ pé àwọn àgbà. àwọn arúgbó tó kù pé Adélé. bẹ́ẹ̀ ni a wà lẹ́yìn ẹ̀. Yorùbá nation. Yorùbá ló sọ. no. oh no bá ló sọ. bye.